lorúkọ rẹ tí nìyí tó nígbó gbó ayé orúkọ rẹ tí nìyí tó ọba ta kò lè rọ lóye alágbára ta kò lè ṣẹ́gun ní ìjọba rẹ dùn mọ́ wa yéye o máa jọba lọ olùjọba lọ àjọba lọ olùwà jọba lọ àjọba lọ olùwà lórí ayé wa àjọba lọ olùwà máa jọba lọ olùwà ọba ta kò lè rọ lóye alágbára ta kò lè ṣẹ́gun ní ìjọba rẹ dùn mọ́ wa yéye o máa jọba lọ olúwa olúwa dára olúwa dára olúwa dára ó dára olúwa dára olúwa dára olúwa dára ó dára olúwa dára o ó dára olúwa dára o ó dára ó dára sílé wa o ó dára olúwa dára o ó dára ìwọ lọpẹ yẹ ṣé o mẹsàyà ìwọ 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 lọpẹ yẹ o ṣé o mẹsàyà ìwọ lọpẹ má yẹ o ṣé o mẹsàyà ìwọ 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 lọpẹ yẹ o ṣé o mẹsàyà òṣè òṣè o òṣè o òṣè bàbá òṣè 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 o òṣè o òṣè bàbá òṣè òṣè o òṣè o òṣè bàbá òṣè o òṣè òṣè o òṣè o òṣè bàbá wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípo sí mo dúpẹ́ mo fi fọlùwà ẹ fọpẹ́ fún mo dúpẹ́ mo fi fọlùwà fọlùwà mo dúpẹ́ mo fi fọlùwà. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípo sí mo dúpẹ́ mo fi fọlùwà ọpẹ́ yẹ ọ́ o bàbá ọpẹ́ yẹ ọ́ o ọmọ ilédùmarè aṣọre kárí ayé ó ṣe fọba ó tún ṣe tíjóye lọ́tọ̀ọ́ kò má gbàgbé ní ọmọ rẹ rárá ọpẹ́ yẹ ọ́ o bàbá ó yẹ ọ́ ọpẹ́ yẹ ọ́ o bàbá ọpẹ́ yẹ ọ́ o ọmọ ilédùmarè aṣọre kárí ayé ó ṣe fọba ó tún ṣe tíjóye lọ́tọ̀ọ́ kò má gbàgbé ní ọmọ rẹ rárá ọpẹ́ yẹ ọ́ o bàbá ó lóore ọ̀fẹ́ ìwọ lọ lọ́rùn àgbáyé mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o olóore ọ̀fẹ́ olóore ọ̀fẹ́ o ẹlẹ́rù ni ẹlẹ́rù nìyí ọlọ́run àgbáyé mo gbé olóluwa tó tó gbójúlé mo lórí ìgbàlà tó lágbára.
Yesu ese ko le ta mi lowo re baba mo simile a mo loluwa oluluwa toto gojile o oluluwa la to lagbara Yesu ese ko le ta mi lowo re baba mo simile a oluluwa toto gojile mo loluwa la to lagbara Yesu ese ko le ba mi lowo re baba mo simile o mo ma loluwa o oluluwa toto gojile o oluluwa la to lagbara Yesu ese ko le ba mi lowo re baba mo simile o owo re meji meji ani ko sa maro tori na kábíyèsí rẹ olúwa ọba tó ń fi mọ ọlẹ ṣaṣọ ìbúra kábíyèsí rẹ olúwa ọba tó ń fi mọ ọlẹ ṣaṣọ ìbúra kí ló ń fi mọ ọlẹ ṣe ó ń fi mọ ọlẹ ṣaṣọ ìbúra ọba tó ń fi mọ ọlẹ ṣaṣọ kábíyèsí rẹ olúwa kábíyèsí rẹ olúwa. Ọba tó ń fi mọ́lẹ̀ ṣaṣọ ìbúra. Kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀ olúwa. Ọba tó ń fi mọ́lẹ̀ ṣaṣọ ìbúra. Kí ló ń fi mọ́lẹ̀ ṣe? Ó ń fi mọ́lẹ̀ ṣaṣọ ìbúra. Ọba tó ń fi mọ́lẹ̀ ṣaṣọ ìbúra. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ Jésù olóore. Pé pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ dúpẹ́. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àkàtà ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àkàtà ayérayé. Ó yá lọ́wọ́ àkàtà ayérayé. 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 Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àkàtà ayérayé. Ìjọsìn wa kò ṣe ìtẹ́wọ́gbà. May our worship be acceptable. Ìfẹ́ àti orúkọ Jésù ní ìgbà mẹ́ta. I want us to call Jesus three times. A ó lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We will thank God. Olúwa ó ṣe fún oore ọ̀fẹ́ tó tún fún mi. Lord, I thank you for the grace you have given me. Láti kópa nínú wákàtí ìtúsílẹ̀ àkọ́kọ́ ti ọdún yìí. To be a partaker of the first hour of the deliverance of this year. Mo ṣe fún àwọn iṣẹ́ àkànṣe tó ti ṣe sẹ́yìn. Thank you for the works of power you have done before now. Àti èyí tó ṣe lẹ́ẹ̀kan sí. Even that you have set to do. Mo yá gbàdúrà ọpẹ. In the name of Jesus. My Father. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Thank you. Fún oore ọ̀fẹ́ tó fún mi. For the grace you have given to me. Láti wà nínú wákàtí ìtúsílẹ̀ àkọ́kọ́ ti ọdún yìí. Olúwa gba ọpẹ. Lord, accept my time. Olúwa gba ìyìnlẹ̀. Lord, accept my praise. Ọlọ́run ẹṣin o. Lord, thank you. Lord, I thank you. Lord, accept my time. Lord, accept my praise. Lord, accept my praise. Lord, accept my time. Lord, accept my praise. Ayérayé ò ṣe o. Ọlọ́run gba ọpẹ mi. Fáwọn ìyanu tẹ ti ṣe sẹ́yìn. Fẹ́ẹ̀tẹ́ tún máa ṣe lẹ́ẹ̀kan sí. Ògo ní forúkọ rẹ̀. Gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Jesus Christ our Lord. Ẹ pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three times. Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tí mo gbé dénú ìpàdé yìí lónìí. Every sin I have brought to this meeting this hour. Tí ò ní jẹ́ kó náwó àánú sí ayé mi. I will not cause you to set for the other
mercy to my life. Lord, with your mercy cleansing. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. My Father, every sin I hold on to, I will not cause you to hear my voice. I will not cause you to strengthen our message tonight. Lord, forgive me. Lord, forgive me. In your mercy, Lord, forgive me. Forgive me. Jesus Christ alone. Call Jesus, Lord. My Father. In tonight's meeting, let me pray on the open heaven. We are in the name of Jesus. Baba, my Father. Lord, in tonight prayer, let me pray on the open heaven. Don't cause heaven to close. Heaven will not close against me. Lord, let heaven be opened up to me. Let my heaven be opened. In this prayer, let my heaven be opened. Let my heaven be opened. Let my heaven be opened. Hear prayer. Jesus Christ. Jesus Christ our Lord. Tonight, we are praying for the book of prophet Isaiah. That is why we bring out the scriptures we want to pray with. Isaiah 62 verse 8. Once again, I welcome everyone to the new year. We'll celebrate more years. This year will be a year of joy. A year will receive help of God. Lord, we begin to this year we all made it to the top. Lord, answer prayer more than last year. Jesus our Lord. Isaiah 62 8. Let's open our Bible there. Isaiah 62 8. It read thus, the Lord has sworn with his right hand, and by the arm of his right hand, surely I will no longer give your grain for food to your enemies. And the sons of the foreigners shall not drink their wine, for which you have labored for. I want us to read that scripture again. These are prophetic words to you for this year. Take note of it in your Bible and read it to yourself. Verse 8 and 9. Let's read again. Isaiah 62. Verse 8 and verse 9. The Lord has sworn by his right hand, and by the arm of his strength, surely I will no longer give your grain as food for your enemies, and the son of the foreigner shall not drink your wine, for which you have labored. Verse 9 says, but those who have gathered it, yo, shall eat it, wosi, yoluwa, and praise the Lord. Ati awon tin kojo, those who have brought it, yo, mu, shall drink it afimimo, in my holy cup. Oluwa, fuare, this is the word of God for us Oluwa today. That the Lord has sworn by his right ati hand and by his arm of his strength. Adua wa loni, our prayer is tied to, is what I have tied to, the right hand of God and his arm of power.
apa otun oluwa the right hand of God ati apa agbara re and his arm of strength oro ti oluwa so fun wa ni asale yi the word of God to us tonight oluwa ti fi apa otun re bura so the Lord has sworn with his right hand ati apa agbara re bura and his arm of his strength be looto surely ibi ki o fi okan re se onje fun awon ota re we no longer give your grain or food for your enemies iti oluwa so nbe ni pe lati lodun 2020 o ni sase danu the word of God is saying 2020 you will not go effortless shame dada o ni sase danu you will not engage in effortless issues there lo ni sise fun omo elomiran je and you will not labor for someone to harvest gbogbo awon eto re lowo awon ota re oluwa yo fi na gba jade fun every of your benefit before the hand of your enemy the Lord shall release it by fire ibi gbogbo toluwa ba ti soro nipa pa otun ati apa agbara re anywhere the Lord made mention of his right hand and his arm of strength o fe sise to lagbara he want to do something powerful aye re lodun e in your life this year ninu ise re in your job ninu idile re in your household lori awon omo re over your children oluwa yo sise agbara the Lord shall do power shame dada oluwa yo sise agbara the Lord shall do power apa otun oluwa nsise agbara the right hand of God does power o so o ni nipa ninu apa re o mu awon omo israeli jade kuro ni egypt by his power he brought out israel from egypt o wa ran mi si olorun pe nipa apa otun ohun ati apa agbara ohun ti bura he has sent me to you that he has sworn with his right hand and his arm of strength the Lord for 2020 that 2020 ọkàn rẹ kò ní ṣe oúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ your grain will not be food for your enemy again gbogbo ẹ̀tọ́ rẹ lọ́wọ́ àwọn ọ̀tá rẹ lọ́lọ́run yóò gbà fún ọ every of your benefit before your enemy the Lord shall recover them for you ó láwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ èyí tí wọ́n ṣiṣẹ́ fún the stranger shall not drink that wine you have labored Toluwa sọ nbẹ yẹn ni pe o ni ṣe aṣedanu wọn sọ. What the Lord is saying there is that you will not labor in vain. Lọ́dún yìí o ni ṣiṣẹ́ lásán. This year you will not just work in vain. Wà á ṣiṣẹ́ wà á jèrè wà á sì fi èrè yẹn dábìrà nínú ayé. You will labor and see the harvest and use the harvest to do something good. Oníṣùgbọ́n àwọn tí ó ṣáájọ. Say those who have gathered in it. Yóò jẹ́. The Lord shall eat. Wọ́n sì yin Olúwa. And praise the Lord. O ni awon to ti kojo for those who has gathered won mo ninu afinimo mi they shall drink in my holy cup yen ni pe gbogbo n to ti sise fun it means all you have labored for o je ere re you shall enjoy the fruit thereof eni keni o ni gba ere ise owo re no one will take the gain of your labor aduwa ti asale yi tonight prayer o wa fun awon ti won fe ri owo ninu oluwa ninu aye won for those who want to see the mighty hand and of God in their life aduwa ti asale yi tonight prayer o wa fun awon ti won fe ri apa ninu oluwa it for those who want to see the arm strength of God lori idile won in their family aduwa ti asale yi wa fun awon prayer is for those ti won fe ri apa otun oluwa i want to see the right hand of God be ko da si ohun ti awon la koja it is intervene over what they are passing through arakunrin ati arabinrin my dear in the Lord awon wo lo ja ti pare o ka what are the battle you fought that your strength is not capable of awon ogun wo lo da be ni ko ti peju bo se ye lo what are those battles you see as if they are they've tarried long in your life kini o ta fi n ba o ninu je what is it that the enemy is used to make you sober olorun kan na to na apa re sinu okun ti okun pin si meji that God has strengthened his arm of strength to the sea that the part of awon omo israeli si jade lo and israel passed on looto ni won ti kẹlòkù ẹrú. truly they have tarry long in a way in the wilderness. gbogbo wa nọ apá ọ̀tún rẹ̀ jáde. but the Lord strength for his right hand. ó nọ apá agbára rẹ̀ jáde. strength for his arm of strength. òkun pínyà sí méjì. and the sea departed. wọ́n sì jáde. and they passed away. àwọn ebèrú mẹ́ta nínú iná. the three evils in the fire. ọlọ́run nọ apá ọ̀tún rẹ̀. God strength for his right hand. ó nọ apá agbára rẹ̀. he strength for his arm of strength. ó dẹ̀ mú wọn jáde láì farapa. he brought them out of fire without injury. ọlọ́run yẹn wà láyé wà láàyè. that God is still
still alive and available. Ọlọ́run yẹn ló rán mi sí ọ ní àṣálẹ̀ yìí. Is that God have sent me to you tonight? Kí ni ọdún 2020? That the year 2020. Òun ti fi apá ọ̀tún òun àti apá agbára òun búra. He has sworn with his right hand and his arm of strength. Pé ọkà rẹ òun ò ní fi ṣóúnjẹjẹ fún àlejò rẹ. That your grain will not be a food for the foreigners again. Àti fún àwọn ọ̀tá rẹ mọ́. And even to your enemies. Ó láwọn ọmọ àjèjì kí ó mu ọtí wáìnì rẹ. That the foreigners shall not drink the wine. Níbi tó ti ń ṣiṣẹ́ yẹn àwọn promotion tó tọ́ sí ẹ tí wọ́n ń gbé fẹ́lómi lọ́dún yìí ó máa gba promotion náà. At your place of work, promotion that you are worthy of that be given to other person, this year you be entitled to that position. Ọ̀rọ̀ Ọlọ́run yè ó sì ní agbára. God, the word of God is perfect and is powerful. Ọ̀rọ̀ tó rán mi sí, tó fi rán mi sí ọ ní àṣálẹ̀ yìí nìyẹn. His word I'm sent to you tonight to eat. Ó ní ìwọ tó ṣáájọ ni yóò jẹ. A you that you have gathered together will eat it. Ó sì yin Olúwa. And praise the Lord. Àwọn ìyanu kan máa ṣẹlẹ̀ nínú ayé ìwọ tó rí àmì ṣe. Na some people that will put your life, you can say amen. Nígbà tó bá ṣẹlẹ̀ tán. When it happens. Àwọn èèyàn máa wá fura sí ọ. People will begin to. Àbódọ́gbọ́n sí ni. Did you apply wisdom to me? Irú ìyanu bẹ́ẹ̀. Such miracle. Ọlọ́run yóò darí rẹ̀ sí ọ. The Lord shall direct it to you. Ìyanu tó ṣòro gbàgbọ́. Miracle that is uncapable to me. Ìyanu báwo ló ṣe ṣe. Miracle of how did you do it? Olúwa yóò darí rẹ̀ sí ọ. The Lord shall direct it to you. A fẹ́ lọ gbàdúrà nìyẹn. We want to pray. Ṣùgbọ́n jẹ́ kí n ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn fún ọ lẹ́ẹ̀kan sí. But let me read the scripture for us again. Isaiah 62:8-9. Isaiah 62:8-9. Olúwa ti fi apá ọ̀tún rẹ̀. The Lord has sworn by himself. Àti apá agbára rẹ̀ búra. And by his arm of strength. Lóòótọ́. Surely. Èmi kì yóò fi ọkà rẹ ṣe oúnjẹ. I will no longer give thy grain. Fún àwọn ọ̀tá rẹ mọ́. As food for your enemy. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ àjèjì kì yóò mu ọtí wáìnì rẹ mọ́. And the son of the foreigner shall not drink your wine. Èyí tí ìwọ ṣiṣẹ́ fún. For which you have labored. Ṣùgbọ́n àwọn tí ó ṣáájọ yóò jẹ́. For those who have gathered shall eat it. Wọ́n ó sì yin Olúwa. And praise the Lord. Àti àwọn tí ń kojọ yóò mú nínú àfin mímọ́ mi. And those who brought together shall drink to thy holy cup. Olúwa ń sọ ni pé lọ́dún iṣẹ́ rẹ máa lérè. It means your job will be fruitful. Ṣàmì dáadáa iṣẹ́ rẹ máa lérè. Means your job will be fruitful. O ò ní ṣiṣẹ́ lásán. You will not labor in vain. Ohun rere táwọn èèyàn ń fi owó ṣe. That good thing that people do with money. Lọ́dún ìwọ náà yóò fowó ṣe. This year you will do with money. Ọ̀rọ̀ ìgbéyàwó rẹ yẹn. The works of marriage. Apá agbára Ọlọ́run yóò dá sí. The arm of God shall intervene. Ọ̀rọ̀ iṣẹ́ rẹ yẹn. Over that door. Apá ọ̀tún Olúwa yóò dá sí. I hand of God shall intervene. Arákùnrin àti arábìnrin. My dear in the Lord. Mo fẹ́ ká lọ gbàdúrà nìyẹn. I want us to pray. Mo fẹ́ ká lọ gbàdúrà. I want us to pray. Ká bá Ọlọ́run sọ̀rọ̀. I want us to talk to God. Àwọn orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three times. Bàbá mi o. My father. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank thee. Torí pé o rántí mi fún rere lọ́dún yìí. Remember me for good this year. O yẹ gbàdúrà. We are orúkọ Jésù. Bàbá mi ooo, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, torí pé o rántí mi rere ní ọdún yìí. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ẹ̀yìn mi, Olúwa ò ṣeun, torí pé o rántí mi rere ní ọdún yìí. O rántí rẹ ló ṣe rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ, o ṣeun, torí pé o rántí mi rere, o ṣeun, o ṣeun. Olúwa ò ṣeun, Olúwa gba ọpẹ́ mi, gbọ́ àdúrà. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa. Jesus alone. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kó kọ́kọ́ gbà rí. The first prayer I want us to pray. Ìgbà mẹ́ta la ó sì gbà. You pray three times. Ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. You call Jesus three times. Wà ní bàbá mi o. Say my father. Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ mi bá tẹ̀ nínú ọ̀pẹ. Wherever my feet will touch this year. Nínú ayé. In this world. Olúwa jẹ́ kí lẹ̀kùn àánú oṣù fún mi. Let God of mercy open up for me. Mo fẹ́ kó gbàdúrà yẹn o. I want you to pray that prayer. O ní dúró sójú kan gbàdúrà yẹn. You will be at the spot to pray that prayer. Wà á fi sójú ṣe. Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta. Lord Jesus three times. Bàbá mi o. My father. Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ mi bá tẹ̀ lọ́dún yìí. Bẹ́ẹ̀ni bá yẹ. Fi ti go to touch this world. Olúwa jẹ́ kí lẹ̀kùn àánú oṣù fún mi níbẹ̀. Oya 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 gbàdúrà. Bàbá mi o. My father. Ibi gbogbo tí àtẹlẹsẹ̀ mi bá tẹ̀.
Oya,
Many labor. Nígbà tó bá dé ìkórí ta tí wọ́n fẹ́ promote yẹn. At the time of harvest. Tàbí tí ìyá ọkọ bá fẹ́ ṣẹlẹ̀ níbi iṣẹ́ yẹn. Or if planting wants to happen at place of work. Wọ́n á kọ́ dẹ̀dẹ̀ gbé sack letter ní lọ́wọ́. You will not bring sack letter to such person. Ẹ máa bínú ẹ wá máa lọ. Don't be angry for my sister. Ẹ jẹ́ gbà ní ìgbà kejì. Let's pray the second time. Ìwọ ogun aṣínilọ́wọ́ níbi ire. Battle that will sit one for me. Lọ́bì ogun náà ò ní jà mí. That battle will not have to be me. Ò ní jà ilé mi. Ti ń ṣí ni lọ́wọ́ níbi ire. Olúwa má jẹ́ oúnjẹ mi lọ́dún yìí. Má jẹ́ oúnjẹ àwọn ọmọ mi. Má jẹ́ oúnjẹ ìgbéyàwó mi. Má jẹ́ oúnjẹ iṣẹ́ mi. Oya gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run wákàtí ti sílẹ̀. Ogun aṣínilọ́wọ́ níbi ire. Má jẹ́ oúnjẹ mi lọ́dún yìí. Má jẹ́ oúnjẹ mi lọ́dún yìí. Má jẹ́ oúnjẹ mi lọ́dún yìí. Ẹ sọ fún ogun aṣínilọ́wọ́ níbi ire. Ọlọ́run má jẹ́ oúnjẹ mi. Má jẹ́ oúnjẹ mi. Má jẹ́ oúnjẹ mi. Má jẹ́ oúnjẹ ilé mi. Ẹ sọ fún ogun ajáre. Má jẹ́ kó jà mí. Ogun tó máa ń ṣí wọn lọ́wọ́ níbi ire. Ọlọ́run má jẹ́ oúnjẹ mi. Bọ́ àdúrà náà. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Mo sọ lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́. I speak in the name of God, Father, Son, and Holy Spirit. Bí o ti rìnrìn àjò rẹ lọ nínú ọdún tuntun yìí. As you embark in your journey this new year. Ogun aṣínilọ́wọ́ níbi ire. Battle that will sit one from greatness. Irú ogun bẹ́ẹ̀. Such battle. Kò ní jà ọ́. Kò ní afflict you. Mo ní kò ní jà ọ́. Kò ní afflict you. Kò ní ja ilé rẹ. Kò ní afflict your home. Kò ní ja àwọn ọmọ rẹ. Kò ní afflict your children. Níbi iṣẹ́ kò ní jà ọ́. Nínú ìgbéyàwó kò ní jà ọ́. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. So shall it be. Jésù Olúwa wa. Jesus Christ. O ní Olúwa ti fi apá ọ̀tún rẹ̀ àti apá agbára rẹ̀ múra. Múra níbi ìkórìtà tàbí. Wà orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní apá ọ̀tún Olúwa o. Ṣáájú mi lọ nínú ọdún yìí. Go before me this year. Ibi gbogbo tí ẹ̀tọ́ mi wà. Get my benefits. Ó yá lọ gbà wá fún mi. Ó yá gbà gbà rẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Apá ọ̀tún Olúwa. Right hand of God. Ṣáájú mi lọ nínú ọdún yìí. Ibi gbogbo tí ẹ̀tọ́ mi wà nínú ọdún 2020. Lọ́gbà wọn wá fún mi. Lọ́gbà wá fún mi. Lọ́gbà wá fún mi. Apá ọ̀tún Olúwa. Ṣáájú mi lọ. Go before me. Nínú ọdún 2020. Ibi gbogbo tí ẹ̀tọ́ mi wà. Lọ́gbà wá fún mi. Lọ́gbà wá fún mi. Lọ́gbà wá fún mi. Lọ́gbà wá fún mi. Lọ́wọ́ ọmọdé mi. Lọ́gbà wá fún mi. Lọ́wọ́ àgbà mi. Lọ́gbà wá fún mi. Lọ́wọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Jesus alo. Mo fẹ́ kó yí àdúrà yẹn padà báyìí. Wọ́n nílò pray this way. Wà pé Jésù ní ìgbà mẹ́ta. Oh Jesus take it down. Apá ọ̀tún Olúwa o. Right hand of God. Ṣáájú mi lọ nínú ọdún yìí. Go before me this year. Láwọn ibi tí mi ò ti lè jà fúnra. Here I will not fight for myself. Bóyá lọ gba ìjà mi jàdí bẹ́ẹ̀. Go and fight for me. Bóyá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
my Father, my hand of God. Shout you because you are coming this year. Let me tell you, Jaffrey, I will not fight for myself. Not Jaffrey, but fight for me. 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 I beg for you. I beg for you. Jesus alone. I want us to sing this song together. Oh, Oluwa, o sise agbara, iyanu lo rere, o yi aye mi pada, o isu iye, o isu ti ki be. You will not take command to arm. Apa Oluwa, o sise agbara, iyanu lo rere, o yi aye mi pada, o isu iye, o isu ti ki be. Tẹ̀síwájú nínú àdúrà wa. O continue to pray. Wà tún ní apá ọ̀tún Olúwa. High hand of God. Láyé já nítorí ìtẹ̀mí. How true this word for my sake. Mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. I want you to pray very well. Apá ọ̀tún Olúwa. High hand of God. Láyé já nítorí ìtẹ̀mí. How true this word for my sake. Àwọn ìkórìta tí òjò ìrànlọ́wọ́ mi rọ̀ sí. I don't know where my lane of heaven is. Oya darí mi lọ sílẹ̀. Leave me there. Oya gbàdúrà. Baba mi o, apá ọ̀tún Olúwa, láyé já, nítorí ìtẹ̀mí lọ́dún yìí, ibi tí òjò ìrànlọ́wọ́ mi rọ̀ sí, darí mi lọ síbẹ̀, darí mi lọ síbẹ̀, apá ọ̀tún Olúwa, láyé já nítorí ìtẹ̀mí, ibi tí òjò ìrànlọ́wọ́ mi rọ̀ sí, apá ọ̀tún Olúwa, darí mi lọ síbẹ̀, darí mi lọ síbẹ̀, darí mi lọ síbẹ̀, darí mi lọ síbẹ̀, darí mi lọ síbẹ̀. Oluwawa. Jesus alone. Nígbà tó sọ pé apá ọ̀tún rẹ̀, ó tún ní apá agbára. His arm of power. Àwa pé Jésù lẹ́ẹ̀kan tó. Oh, Jesus was. Apá agbára Olúwa. The arm of God. Alẹ́ni náà tó ń fi làálàá mi ṣòfò. Who is wasting my effort? Agbára wo ló fi àkókò mi ṣòfò? What power is wasting my effort in this world? Apá agbára Olúwa. The arm of God. Oyè akọlù wọn. Smite them. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Baba mi o, apá agbára Olúwa, ó yá dìde, agbára wo, ó fi làálà mi ṣòfò, ó fi àkókò mi ṣòfò, ó yá kọlù wọn, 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 apá agbára Olúwa, kọjá lọ, sọ́dọ̀ ẹni ẹ̀dá àti ẹ̀mí, tó ń fi làálà mi ṣòfò, ó yá lọ. Jésù Olúwa wa. Jesus alone. Mo ní lóòótọ́ èmi kì yóò fi ọkà rẹ ṣoúnjẹ fún àwọn ọ̀tá rẹ mọ́. Surely I will not give that food for thy enemy. Ìyẹn ni pé iṣẹ́ tó ń ṣe ọ̀tá ò ní dàrú lọ́dún yìí. It means your job the enemy will not enter you. Ìyẹn ni pé iṣẹ́ tó ń ṣe ọ̀pá oúnjẹ rẹ ò ní ṣẹ́. It means your job your staff of bread will not become short. Ìyẹn túmọ̀ sí pé níbi iṣẹ́ rẹ ò ní gba ìwé ìdádúró lọ́dún yìí. It means your place of work will not be served. Wà orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Olúwa lọ́dún yìí. Lord this year. Má gbà fún ọ̀tá. Don't allow them. Láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi. To call my staff of bread. Ó yá gbàdúrà. We are all for Jesus. Bàbá mi o. Olúwa lọ́dún yìí. Má gbà fún ọ̀tá. Don't allow them. Láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi. To call my staff of bread. Má gbà fún ọ̀tá. Don't allow them. Láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi. To call my staff of bread. Láti ṣẹ́ ọ̀pá oúnjẹ mi. You my staff of bread. O lè ṣẹ́ lọ́dún yìí. You know what to do. O lè ṣẹ́. You know what to do. O lè ṣẹ́. You know what to do. O lè ṣẹ́. You know what to do. Jésù.
Oluwa wa. Jesus alone. Loruko Jesu lekan to. Oh Jesus. Wa ni baba mi o. Say my father. Pase aseyori ojojumo sori ise owo mi. Daily success to the works of God. Baba mi o. My father. Pase aseyori ojojumo sori ise owo mi. Command daily success. Oya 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 gbadura re. We are o Jesus. Baba mi o. My father. Oluwa pase command. I see your new job. So this is your work, man. Oluwa pase. I see your new job. So this is your work, man. Oluwa pase. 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 Oluwa wa. Jesus alone. Mo kede mo pase bi ami re ba pe meta. Lónìí, this year, aṣílẹ̀kùn aṣeyọrí ojoojúmọ́ fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Àmì ọ̀ Jésù. Mo wá fẹ́ kó tún pe Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus three times. Wà ní bàbá mi o. Say my father. Lórí iṣẹ́ tí mò ń ṣe jẹ́ o. Over the words of my head. Jẹ́ kí mi náà ó rógbòdò lọ́dún yìí. Let me make use of my glory. Mo yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. My father. Oluwa. Lórí iṣẹ́ tí mò ń ṣe jẹ́ o. Lórí iṣẹ́ ọwọ́ mi. Jẹ́ kí mi náà rí ògbòdò. Jẹ́ kí mi náà fi iṣẹ́ Jesus, truly, I will not buy your enemy. Yet you must spare more attack on what you want if you call it a show. It means as an enemy will are wasting your harvest. In the name of Jesus, the right hand of God, I don't feel core in issue. Find every enemy wasting my harvest. Hello, me, I saw your tattoo. Be the sickness that not sick. Me, but over to the old way, I come on. When they have money, they will spend it on that sickness. The right hand of God. Every power wasting my harvest. Jesus alone. Mama wa so awon aso tele yi. You will not say this prophetic question. So wa ma so tele. Once I say this, say after me. So pe mo pase. Say I command. Mo so tele. I prophesy. Inu odun 2020. Year 2020. Mi o ni sise fun me elomiran je. Awon le mo ko so wa to wa lo. Oya so di adua. Mo pase. I command. Mo so tele. I prophesy. Mo ò ní ṣiṣẹ́ fún ọmọ ẹ̀lọ́dún rẹ̀. Mo pàṣẹ. Mo sọ tẹ́lẹ̀. Èmi Túndé bá mi bọ́lẹ̀. Lọ́dún yìí. Mo ò ní ṣiṣẹ́ fún ọmọ ẹ̀lọ́dún rẹ̀. Jẹ́ ẹ̀sọ̀ fún òun. Pàṣẹ. Sọ àṣọ tẹ́lẹ̀. Lọ́dún tí mo wà yìí. Èmi ò ní ṣiṣẹ́ fún ọmọ ẹ̀lọ́dún rẹ̀. Jẹ́ ẹ̀sọ̀ fún òun. Oluwa wa. Jesus alone. O tun so tele bayi. You prophesy this way. Wa ni baba mi o. Say my father. Mo pase. I prophesy. Mo so tele. I declare. Lodun 2020. Year 2020. Emi o ni subu fun idide elomiran. I will not fall for someone who has sorry adua. We are for Jesus. Baba mi o. Mo pase. I command. Mo so tele. I prophesy. Lodun 2020. Emi o ni subu fun idide elomiran. Someone of the baby today, Bamiboy. Maybe you need
Oluwawa. Jesus, Allah. O tun gba adura yen gba lekan si. You repeat that prayer again. Oluwa so we not dey ewo ninu ile. Lord, put an end to fire break in my home. So we not dey ewo ninu kitchen. Lord, make it a taboo in my kitchen. So dey ewo ninu moto mi. Make it a taboo in my bedroom. So dey ewo tin ba jade lo. Make it taboo as I go out. Titi ori ma fi pari. Throughout this year. Ma je ri ogun ina. Don't let me see fire come on ori ogun. Don't let my children see. Oya gba adura mi. Oruko mi. Baba mi o, my father, Oluwa lodun e, Lord this year, so we not be ewo, so we not be ewo, lori mi lori awon omo mi, ninu ile mi, in my home, we not be ewo, Oluwa so di ewo, ninu kitchen mi, in my kitchen, lori awon omo mi, over my children, ninu moto, in my bedroom, I stand against every form of fire outbreak. In the name of Jesus, Lord, fire away. Lord, let us see. Lord, fire away. Lord, let us see. Lord, let us see. Jesus, Lord. Jesus, Lord. Bring that to prayer water. And let us pray. Lord, I want to be your God. Lord, of course, we exalt you. Because you said in your word that. I am strong with his right hand. I am powerful. With the arm of power. Say surely. I shall not give your hand for the food of the enemy. And the son of the foreigner. Shall not drink your wine. For which you have labored. Hear yeah, my brother say me to this year. You will not labor in vain. Ni 2020. 2020. Oh, this is shall last. You will not labor in vain. Ni 2020. Yeah, 2020. Share ya lere. Your jobs and food. Oba o je lowo re ko le. Sharp of bread will not become short. Oun rere ti awon eyan fi owo se. All the good things that people do with money. Lodun iwo nu a fowo se. This year you will do it. Ogun sele wi na ninu ile. Fire break your home. Olorun gbese. Lo put an end to it. Ogun ina o le wo nu ile. Fire break will not come to your home. O ni wo kitchen re. It will not come to your kitchen. O ni wo nu moto re. It will not come to your Jesu olomi ere o olomi ye ere o olomi baba lola olomi ere o olomi ye ere o olomi ye olorun awon mo ogun agbe omi wa wa siwaju re Lord of hosts will bring our water unto you. I ask for the power from heaven and authority of heaven. Power God for healing. Authority God for deliverance. Enter this water. In the name of Jesus, enter this water. I command this water. The water of wonders. The water of deliverance. The water of sanctification. Lord, do so. As you do so, that is able. Lẹ́rẹ̀ orí ìyanu. As if you already see wonder. Bí omi ti ń kàn lára. As this water touches you. Ọfà yóò ní ń bà ọ́. Ìwà yóò lọ ní ti. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Yóò ṣàlẹ́ bí. Orí forúkọ Olúwa. Glory be to God. Kí orí ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa. The Lord Jesus Christ. Ìṣẹ́mímọ́ ti Ọlọ́run. The love of God. Ti àwọn èèyàn mímọ́. Lord of the Holy Spirit. Let it be with us. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ ó máa lẹ́nu ọ̀pẹ́. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. So shall it be. Ní orúkọ Jésù Kristì Olúwa wa. Jesus Christ Adam. Hallelujah, meje. Hallelujah, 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 hallelujah. E pariwo fire, fire.